kábíyèsí bàbá kẹgbó kẹtọ kẹgbó bí olúgbogbo ti gbó kẹgbó bí olúgbogbo ti gbó. Yóò dà fún yín. Aṣẹ. Bá ó bo yín lẹ́nu ni fóònù gbó ẹ láṣọ. Aṣẹ. Yóò dà fún ọ. Aṣẹ. Ọ̀rọ̀ rẹ̀ bá ti ṣe ọ̀rọ̀ náà gbégbá. Aṣẹ. Ayé rẹ̀ ó tutù bí omi àfòrò kan. Aṣẹ. Yóò dà fún gbogbo yín. Mo forí balẹ̀ níwájú ajú nílé ọ bàbá. Olódùmarè òní padà lẹ́yìn gbogbo wa. Bàbá a fẹ́ béèrè àwọn ìbéèrè díẹ̀ ní ọwọ́ yín. Ẹ má bínú bàbá. Bàbá a ti tó ọdún mélòó tí ẹ ti wà ní ìdí ẹnu iṣẹ́ yín yìí. Ìbéèrè tí ẹ béèrè yìí. Òjò ti ń pa igun bọ̀ ọjọ́ ti pẹ́ a ti wà lẹ́nu rẹ̀. Ó ti lé ní 20 ọdún tá a ti wà lẹ́nu rẹ̀. Olódùmarè sì ń fún wa ṣe. Àwo ìṣe àṣetìrí. Ẹ̀yin náà ò rí i pé gbogbo àgbáyé ní ń wá sọ́dọ̀ wa ń bí báyìí. Kò sẹ́ni tó sunkún ọ̀dọ̀ wa tí ò ní rẹ́rìn jáde. Kò sírú iṣẹ́kíṣẹ́ tó lè jẹ́ ọ̀dọ̀ wa ń bí báyìí tá à ní ṣe àṣeyege lórí rẹ̀. Àwa náà kó Olódùmarè nítorí pé gbogbo òkìkí gbogbo ayé ló mọ̀ wá. Ó ti lé 20 ọdún tá a ti wà lẹ́nu rẹ̀. Ọjọ́ náà rèé bí àná yìí. Mélòó la fẹ́ kà nínú yín Adépèlé? Àdúrà ò gbà. Àṣẹ. Nítorí pé à ń gbọ́ ìròyìn yí káàkiri àgbáyé. Àwa náà kọ́ Olódùmarè ni. Ìdí ni pé gbogbo ohun tá a bá ń ṣe ẹ jẹ́ ká máa ṣe é pẹ̀lú òtítọ́ inú àti òdodo orí òótọ́ inú ní gbé ni. Bí onínúure bá pa obì yìí ó yàn ọ̀dàlẹ̀ nìkan nìkan ló pa obì tiẹ̀ tí ó yàn. Òtúra rírá kò dérá àpò kì í rìnrìn àjò kó bọ̀. Òtítọ́ inú ó lájẹkùn ojúrọ́ lọ. Adífá fún ọ̀run mìlà lọ́jọ́ tí bàbá ń rèlú òtítọ́ tí bàbá ń rèlú ọ̀dàlẹ̀ tí bàbá ń rèlú èké. Òtítọ́ inú ni bàbá fi ṣí ọ̀run mìlà fi òtítọ́ inú ṣe ó sì gbé ọ̀run mìlà. Òtítọ́ inú náà làwa náà fi ń ṣe ló jẹ́ kí gbogbo ayé mọ̀ wá ló jẹ́ kó kìkì wa máa kàn káàkiri àgbáńlá ayé. Àwa náà kó Olódùmarè ni yóò dá fún yín ẹ̀yàn ọmọdé wọ̀nyí. Ṣé bàbá. Bàbá ṣe iṣẹ́ yìí yìí ẹ kọ́ ni tàbí ẹ jogún rẹ̀ ní ọwọ́ àwọn bàbá ńlá bàbá yín. A jogún rẹ̀ àwọn bàbá ńlá tó bí bàbá wa ló jogún rẹ̀ lọ́wọ́ bàbá wọn. Àwa náà sì jogún rẹ̀ ní ọ̀dọ̀ bàbá tó bí wa láti jogún rẹ̀. Pẹ̀lú àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi pẹ̀lú ìjogún rẹ̀. Àwa náà kó Olódùmarè ní àwa jogún rẹ̀ ni bí àwọn bàbá wa sì ti gbé ilé àwọn bàbá ńlá wa ni wọ́n sì gbé ilé àwọn bàbá wa lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n sì gbé ilé wa lọ́wọ́ táwa náà sì ń lò ó tí sì ń jẹ́ bẹ́ẹ̀ a sì ń já ewé à ń jẹ́ igbó ó sì ń jẹ́ wa bẹ́ẹ̀. Ewé ń jẹ́ bí iná lọ́dọ̀ tiwa o. Àbẹ́ẹ̀ gbọ́ mi àwa náà kó Olódùmarè ni. Bẹ́ẹ̀ni ẹ̀yin ò rí alábìnrin tán gbé wá síbí ní ọ̀sẹ̀ bíi méjì. Ẹsẹ̀kẹsẹ̀ tó débí ló gbàtú sílẹ̀ tí ó mọ̀ yí pé ọkọ ìyá òun ló wà nídìí ọ̀rọ̀ òun. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló gbàtú sílẹ̀. Aláboyún kan tí wọ́n de oyún mọ́nú tí wọ́n gbéjàpá sínú lẹ́sẹ̀kẹsẹ̀ tó débí báyìí náà ló gbàtú sílẹ̀. Mélòó la fẹ́ kà nínú yín Adépèlé? Àwa náà kó Olódùmarè ni. Iṣẹ́ tí iṣẹ́ táwa bá ti dáwọ́lé bí a bá pè lóde ayé wọn a gbọ́ lóde ọ̀run kò sí àṣetì fún àwa. Àwa náà kó Olódùmarè ni. Ní ṣàṣetì yóò dà fún yín. Àṣẹ. Ẹ̀rì bá ti ṣe. Àṣẹ. Ẹ̀rọ náà gbégbà. Àṣẹ. Ayé ò fojú rẹ wò yín. Àṣẹ. Ìjẹkújẹ ikú kìí bí olú igbó nínú. Ìjẹkújẹ ẹja kìí bí olúwẹrí nínú. Ayé ò ní bínú yín. Àṣẹ. Yóò dà fún yín. Àṣẹ. Ẹ̀rì bá ti ṣe ẹ̀rọ náà gbégbà. A gbọ́ pé gbogbo ẹni tó bá dé iwájú yín yìí kíákíá ni ẹ̀ ń tún wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe wí náà lórí. Àwa náà kó Olódùmarè ni. Gbogbo ẹnikẹ́ni tí Olódùmarè bá ní kó lè dé ọ̀dọ̀ tiwa kò sí tàbí ṣùgbọ́n. Gbogbo igi télégbèjé àdó bá já gbogbo ewé télégbèjé àdó bá já lóde ayé báyìí gbọngbọn ni lóde ọ̀run. Gbogbo ẹnikẹ́ni tó bá ti tẹ ọ̀dọ̀ wá ń bí o gbọ́dọ̀ gba ìtúsílẹ̀ ni. Àwa náà kó Olódùmarè ni. Agbára ju agbára lo èèyàn ju èèyàn lọ. Ta ló ń jẹ́ àwa náà kó Olódùmarè ni. Àwa náà kó Olódùmarè ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ti dọ́dọ̀ wa alákùnrin kan tó débí
to ti se pe gbogbo ona re ti doju ri ko le ba ti se corona gbigba contractor tele tele ti o ri se kokan mo ti o mo pe yawo ohun lo wa ni joro ohun ese kese to debi na lo gba to sile awon eyan lati London, Germany, America, USA ka kiri gbogbo origun ile yoruba gbogbo won na ni won se kini gbogbo won na ni won je odo wa won se gba to sile awa na ko olodumare ni yo da fun yin ona wo gan ni en gba to awon eniyan won yi sile ona ti an gba tu awon eniyan sile won ni bo ba se pe gbogbo ori ni sunpo si igi ni sunpo si igi iroko ni igi o ba ti tan ni gbogbo wo were la nwo ku were la nja elomi wo a to se pe ngba to ba de odo wa oro re le ma la ogun lo ba ba ti se ayewo sa sisin mo bi tore re ti wa oboro re ba je mo itutu awo se itutu fun ara re o si ya to ba je mo bo a gbe ebo fun ara re o ti ya e to ba je mo ogun a lo ogun fun ara re o si ya awa na ko olodumare ni ona ti a ngba se itusile n to ba ro mo eleda onikaluku elomi o le je pe sara lasan ni la so pe ko lo se ibi ti ona ni kaluku ba lo to ba si je pe awon agba no n be ni di oro re a fun won ni n ta ma fe gba won si fi sile ara re o si ya alaafia o si de olodumare o ni pada leyin wa ase se lo to ni awon eleye nbe emi omo yo da fun yin e ni se aseti ase e ni ri binu aye o ase awon ara ni moja ti fi egba le ti fi egba ti fi pasan na omo lomo loro ni na yin pasan aye ase awon aje eleye nbe lo to o olodumare lo da won won si nbe won be awon iya mi abiye lebelebe abiye labalaba arugba aso ma bale owewe ori igi awon aje fun jedu eniyan ma bi awon ako aja aboju mejo ako aja aboju mejelogun won ni foju buruku wo ni o ase olodumare won so kale won wa ro wa soje aye latoje ohun ni nigba ti won de ile aye won ohun mi la pade won loju ona ọrun mila ni bo le lọwọ lawọn lọ sodi aye ni ọrun mila ni ki le fe lo se won ni bawọn ba dodi aye awọn oni je keni to ti ni oni lari awọn oni je kalaboyun ile obiwere awọn oni je ki omode awọn oni je o dagba gbogbo eni to ba ti ni lari awọn ma di lọwọ awọn ma di lọna awọn ma ba ya laye je ni ọrun mila ni to ba se bi ise ta awọn omo ohun ka nigba naa lọhun lawọn ati ọrun mila ni won jo se kini won se mole fun ohun mila pa won le fo okan won mo ohun mila mo bi ohun mila ba ti fun won ni nkan ijipo ati nkan iwo won lo se ja si pe gbogbo ko si gbogbo bi won se le de bi won se le ko si gbogbo bi awon eleye se le de yan ti won se le de yan bi won ba ti di odo ti wa ko si tabi sugbon awo se kini awo tu won sile tori pe ise to olodumare ran wa ohun la wa nje sugbon komode ile na o lo ni teri ba fagba komode o mari agba fin tori pe aye nbe omode mi oju agbalagba mi lo e ma fi oju kekere wo omode won si ni inu lawo ngbe e lo ko e lo buwo fun awon agba tori pe olodumare lo se kini olodumare lo da won won ki si toyan leyin o ba to won to fun di eyi awon agba nbe looto sugbon ni to ba kora re ni janu to si se kini ti si nlo ẹjọ nu wọn ló yẹ ká máa wá torí pé àwọn olódùmarè gbé ayé lé lọwọ tó dà fún yín ẹrí bá ti ṣe é apá yìí ò ní ká yín láì ṣe olódùmarè àṣẹ kí wàá ní orúkọ àwọn òṣà yín wọ̀nyí.